Alors, à tout, tu vois. Yami Dayat, qu'on est battu. A pas d'assez beaucoup, on est connu. Aya un coup de douleur, ou au moins beaucoup m'aider. À quoi la zone? L'autre est né ici, mi. Alors, on a fou beau an ici, mi. Ici, mi, pataki. Agbara Olorun Eji nbe Eji adupe lodo Olorun oba owo wa iduloke oba taala oba ti o se nkan kan ti ri obe ni oba ana oba ojo gbogbo ni ope ni fun e wa idu pa tun dele ni atun rira layo atalafia e ma ba mi si ajo tori e ba mi invite awon eyan ori boro ba doju oro e ja so fun ra wa a pada si buruko ni kan wa olohun o adupe fun e o emi na dugun tu dupe ti emi na o eyin na dupe ti yin o gẹgẹ bọlọhun ṣe ṣe ilé ayé oníkálukú báyìí ọlọrun má ṣe ilé ayé wa ń burúkú o má jẹ ká fọjọ òbí ṣèranù má jẹ ká fọjọ ọjọ òbí wa gbé èpè bẹẹ ni àdúrà ni a máa ma ṣe fúnra wa ọjọ ọdúnnú wa ò ní bọ síjọ èpè ọjọ ọdúnnú wa ò ní bọ síjọ ọbànújẹ gbogbo ọjọ ta bá máa ṣe nǹkan re láyé. Má bà jẹ́ kọ́ gbé wa ṣépè má jẹ́ kọ́ gbọ́mọ wa ṣépè má yẹ kọ́ gbẹ́ bí wa ṣépè ọlọ́run ọbẹ̀ lẹ́dùmarè ẹ̀bẹ̀ lábẹ́ o ẹ̀sìkí ààrẹ̀ mú ṣàmì tiẹ́ o àmì tèmi èmi náà ń ṣe báyìí alhamdulilayi ọpẹ́ ní fọlọ́run o gbogbo ohun tá a bá ń ṣe láyé ká ṣe torí títọ́ ọlọ́run ká ṣe torí tànàbì mọ́mọ́ ká ṣe torí jésù kristi fáwọn onígbàgbọ́. Kí là ń ṣàbòsí fún? Ó ṣe jẹ́ pé ńgbà tí èèyàn bá fẹ́ ṣe nǹkan rẹ nílé ayé ẹ̀ aburú ló máa mú wá ló máa fi ṣọjọ́ òbí aburú ni. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ lóríṣiríṣi iṣẹ́ ọ̀rọ̀ eléré nìkan bí èèyàn bá fẹ́ ṣọjọ́ òbí ọjọ́ ayọ̀ lọ́jọ́ òbí ọjọ́ ayọ̀ ọjọ́ ọ̀dùnnú àmọ́ ńgbà míì a tún fẹ́ bọ́ sọ́jọ́ bákanbákan pé àgbà ló ń kàn mí lọ yìí mo mà tún ti péye báyìí kò mà ní padà sẹ́yìn mọ́ ẹlòmíì tó bá ti ń hùwà aburú bọ̀ lórí ọjọ́ ọjọ́ òbí ẹ̀ tó wò ó pé mo ti pogójì gbogbo tí mo ṣe jẹ́ ń pátì ẹ wo pátì tá ń lọ yẹn nígbàtà báyìí tára báyìí ṣe gbé dáadáa àwa lọ́kọ́kọ́ ń rí mbẹ̀ kó ní patí tó bẹ̀rẹ̀ àti bá ojú wa lọ́ṣẹ́ máa tó ṣíà láti máa jókòó àmọ́ ńgbà tó bá tó séèjì tágbà bá bẹ̀rẹ̀ sí í dé wọ́n tiẹ̀ ti fẹ́ẹ̀ parí patí kẹlòmíì tó débẹ̀ ẹlòmíì ọmọ owó pé wo amẹ́dì babátúndé ó ṣe bàbá mi arnold òní bàjẹ́ lamẹ́ríkà ń bẹ̀ ẹlòmíì ọmọ wo pé wo ọ̀rọ̀ patíkọ́ ló tún ṣe mí sìn àgbà ti dé a ti ṣèwé lọ kò ní bàjẹ́ ọlálérè ọmọ david ó bàjẹ́ tì wọ́n ní wo ọ̀rọ̀ patí ti yóò mo ti lọ patí gbẹ̀yìn titun máa máa wà lára mi èyí ta ti lọ ń kọ́ àgbà ń dé nìyẹn àgbà ń kọ́lú ẹ̀ kò tọrọ ní ká má sọ àgbáńkọlú ẹni ìjọ òun la fẹ́ ṣe dà gbogbo nǹkan ilé ayé ló ń gbé ò bá lówó ju ti kárú náà lọ ilé ayé ni àmọ́ nǹkan dáadáa ta bá fẹ́ ṣe ẹ jẹ́ ká ṣe níṣe pé àdúrà ni mo fẹ́ gbà káwọn ayé ṣàdúrà fún mi káláàfáà ṣàdúrà kí pásítọ̀ kan ṣàdúrà fún mi.
ko je nkan to ma wu mi lori to ma wu araye lori njo na ki se po wa se nkan odunu aye wa ngbi e se pe ah e je akoko mu yen tina e je ba mo nbo lori e o si olohun o se oku olugbeja baba wa loke oba taala oku olugbeja wa lojojumo agbaje lola agba kin ibaye baba ibaye ni mo se o barista agbaje lola agba kin boba gunwa emi omo eni mo tun de bayi oye o le ma ri mi nu photo bi tu se ri le ni re o ori mi bayi agbaje awon omo to bi gan ri mi awon ebi to ni ri mi awon iyawo to ni gan won ri mi won mo pe mo n jalu barika olohun lara e lola anu kan ni mo n jalu barika olohun lara agbaje lola anu kan ka bo wa yidi happy sunday lola anu kan mo n je alu barika barista je pe eyan fun mi lowo won ru ru dukiya kan fun mi o amo olohun o olohun se niwon ba tolohun ni kolohun se femi na ola yi pe mi o ru aburu mo de duro ni duro yi pe mo duro gidigbi ni pe jaguda to ba ma ko le olohun atun se ko wallahi taala agbaje olohun ba wa te sa fe fe re o gbogbo ese to ba se le aye olohun oba eledumare ko ba wa pasisi ere gbogbo eyin ololufe barista patapata gbogbo eyin ololufe agbaje lola te nife ti fe wa nbe apada si buruku oni keyin na e ni toro mu lagbara olohun afi eni ti o ba moye olohun lo ma lohun o moye awon orin ti barista ti ko afi eni ti o ba moye olohun ti o ba fe gboro teti e ba ti di to e pe aburu lo fe seku nle aye e lo ma lohun o ti barista wi lo ma lohun o ti barista nso advice ti baba awon baba wa atawon iya wa fun wa o wa nu record barista lori iwa ni lori isuru ni lori okanjua ni lori family planning ni lori gbo melo la fe ka lori oro agbaje melo la fe ka o dabi omo barista kan ti mo ba soro leni omi bo loju mi sarasara omi bo loju mi o wo inu mi dun omi de se sarasara to wa pe o gbe si kino ti po gbe si camera ni amo mi o fe ko mo yo mi fe ko roju mi fe ko mo to nse mi bo be mi na se ngbo hun e o be lo hun e se kini e ri omo yen salaye nkan kan fun mi gbo eyin omo bari ise olohun ju ise afa lo gbo eyin omo ti barista bi pata atawon oyawo eyin te eyin iyawo to n dale barista iwu e je so toro fun yin leni eyin te n dale barista eyin iyawo gogogogogo te n dale barista iwu a so toro bo ba wun e mo ruko mi lo le onisegun bo ba wun e lo le babalawo bo ba wun e lo church bo ba wun yin afa ni ke lo pele mi lori ke ni ko ma satira agun la yin agun tete o emi o ro mi o woju yin o temi ni pe e ma dale oko yin ru e ma so gbogbo awon omo yin do tara won àwádà tí mo bi tíṣẹ́ ti ń wá a sọ fún yín bó bá wù yín rí bí ń tẹ máàkì mi mọ n ò kú mọ̀ yín rí n ò mi mọ̀ yín rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tó bá gba yìí lọ́dọ̀ mi tájọ́ ń sọ̀rọ̀ àìmọye àwọn ìyàwó barista ta máa sọ̀rọ̀ ta máa ṣe èyí tó bá wù kó bá mi sọ̀rọ̀ èyí tí ò bá wù ẹ jọ o ìyá kan ló bẹ mi náà ọmọ ẹnìkan dẹ̀ lèmi náà jẹ́ àmọ́ àní máa wò
ki ta lubo koko si wa loju bayi lori eyi ta wa nse lori oro barista lo to barista ko lo bi wa omo yen si alaye leni bi alaji alhamdulillah fohun baba ni baba to bi awon ohun mi ki gbe wa sori eto amọ ah o ri bakan bakan o de yi ma wa pe baba ni baba to bi awon baba to awon to ba le yan to omo barista to omo o ran won lo lewe ko si jagbo ni o ran won ta won fe se nle aye awon kini barista o bo loro awon to bo lohun o keke mi na le se wo efo mo kini ma gba oririn lenu awon omo mi to ba di lola oni barista gbiyanju loro awon ola ma won eyan won buru tori mi ti e kokko lo accuse e ni amun gba to bere si so bayi ara mi rara wa le je ni tori mi ma gba phone number won ma pe kini ma pe keji ngbo ki lo se nsele lo se te won mu gbe to won feju esun ko deda bawo lo se nse bayi ohun na ri so ama won ton daleru daleru labele on daleru e ba wa be lohun ti won gbo eyin iyawo alale barika ti barista fe ti o sa won rodon rodon eyin alalu barika la so e sadura ki le barista toro e sadura ka won mo barista kenu won ko kikideke dog ye da won ru ko ye da le yin ru e sa fun kile nwa nbe kile lo be lo se ise ki lo ngbe fun yin e lo lo fun yin tolohun o le se eyi to bayi ma foko foko gidi eyi ti o ba de ni foko mo ko joko ta awon omo e ko to awon omo e ka awon omo e ja lalu barika won de wa nu awon yawo barista temi mo lawon yawo to se so yawo to se gidi awon yawo alalu barika e ri nigba mi yawo teyan ba fe laaro ojo won ma so ju yi teyan jeje fe losan gan lo imi teyan da fe losan gan a de tu wulo ju taaro ojo lo o ri be ama yesin ko ri be mo ko ri be mo rara e je ka bara wa so ti toro tori baba complain barista ta njo ta rerin ta nse eh an tora wa ni e je ke nu awon mo barista ko eyin iyawo a pe yin si awon omo la pe e ba won soro le lo le baba yin egbon eleleyi bayi eleleyi se je e je ko coordinate laarin ara won ko bara won soro ko ma pe ra won ko bara won soro ki legun rege ki se tori pe yin tin lo doko wasiu asiri yin ti tu e wa fe ba yoku je e lo fun k dog ni information ohun to lo le barista gbogbo ohun to n lo lodo k dog e n wa bi gbogbo e k dog yin advice yin lati wa da le barista e jo ni safani iwo iyawo to ba gboru ewu ati k dog ati iwo iyawo to n ba sun orire o ni je teyin mejeji adabi to ba ti barista o ba gori eri ko to ma lo le k dog kan to ma wa fi taxi gbe e latojo ta ma lo si jepu o ni se anfani ayi o npa ni won ni bobirin obirin to yin ale bi o ba pare apoko bi o ba pare apoko tori gbogbo asiri oko lo ma so fale a so gbogbo asiri oko e fale a ma n so fun yin lojojumo lori platform yi
mo wa jeri awon omo barista na won be won lo sori orori barista won gbe won awon na ba barista soro dada won ba soro pe yes gbogbo eni to ba fe dale awon ru bayi ni ki barista se fun won atokun ya to bi to ba fe dale awon ru ti o fe je kenu awon ko lori oro family koni pension fonito ki barista ma bere si pa won je niya gbogbo awon mo barista ko se iti o ko se iti o mo pe baba gidi lo bi won ko si iti o mo pe baba gidi ohun lo bi won e le fi kuwo orun e ma fi koda lodo temi gan ke dog yo le fi kuwo orun wallahi lori awon mo ta jobi ebi obi mi obi shanshan amaye alhamdulillah leye yi ta won olohun fun mi o de da mu mi olohun de ni da ko ni fomo da mu gbogbo wa barista na olohun o ni fomo da mu leyin lagbara olohun lola pe o si laye mo amo gbogbo ni kaluku to ba fe da leyin ru to ni fuji se gbo ni se se ah ohun na o ni gbadun ile aye e ohun na o ni gbadun ile aye e tori abiamo ni e agbaje abiamo ni e awon iyawo to de je iyawo gidi abiamo la won na won toju omo won gbaruku ta won omo gbogbo bo se ji sisi laye yi won toju omo won ama won kan lo nkora won lo si jebu ode la doko imiti ju olohun a wa mu yin joko doctor yi ma dictate head lara yin bo lo n ba fe gbogbo yin de lo jebu ode doctor yi ma dictate ke to ku e ma ko head gbeyin ni e ma ko head gbeyin ni lola waidu mo wa se ba lowo gbogbo onifuji mo dupe lowo yin pupo e ni lole gbogbo eyin onifuji yato si ke dog gbogbo onifuji ni mo dupe lowo yin pupo pe ah e ti n de stage to je pe e ti n teti gbo mi e ti mo ohun ti mo n so en listing si mi fun ti mo nso olohun atun wa bo fi ye yin eri awon to se enu gboro gboro njo si nigba to ku lodo ke dog isin o yi sodo osupa osupa gbe se fun ko jo lo se kini fa won ni politician solo mu gbadu ati e nigba to yi ku mi olori ibu ke dog njo lohun gbadu ati e omo e na wole sineti omo ohun na wole sineti nbadun nisin to tala kori e to soso kuso bebe ba si ke dogi ni fuji oni isi fa won lati ko mu ari iwo o se fomo ti ele sodo ke dogi ko wa nbe ko ni je kanselo o ri pe ma to yohun pada ti saidi advice e to gbo ti saidi osupa se ti ori bọlọ se soro ele ni sori bọlọ munu edun igba ti won lo si jebu ode to lo nso so ku so won be eyan won bori eyan mefa ninu eleyin moto yin ode won pe sas si yin gbogbo awon to nlo sise won pe si e ode won gbe e nitori pe ile to ko tori ile to ko won plan fun e jo de sas omo ale ni e gbogbo eyan ni fuji etaji etakonkon etaji etakonkon esun kero ri daada esu ko to wa nu fuji ni esu ko to lo nda sinu fuji ni e to ba de ikunu oni fuji to tun wu wa bi ke dog olohun ayo eyin na jade aroju yi kokoko bayi e wu wa yen to ma han si wa ni agbara olohun egbe fuji oni daru lọla waidu ẹgbẹ fuman ò ní dàrú láíláí ṣé mo sọ fún yín jásí pé mo fẹ́ jẹ president fuman èmi ti mọ̀ pé torí ẹ eré burúkú lẹ̀ ń sá kiri mo fi jẹ́ ayín láyà ni tí n bá jẹ president fuman ah ó mà ṣe o kédọ̀gì wàá dùn kàbàkàbà wàlá ẹ wàá dùn gìrìgìrì ọdún lọ́wọ́ ọba elédùnmarè torí bárò ẹni mo fi bẹ̀rẹ̀ program lẹ́nu bó ṣe ń gbé mi nínú ni bó ṣe ń gbé mi nú
Wadu kaba kaba. To ba ye pe mi ni president ifu man. Amo, awon to fi je president ifu man. Awon kini mo le pe won? Awon abere ni won. Be ni abere, won tori won to nkokan. O toro. Tori ba wa ba wa be iru mi ba je president ifu man. Iwo wo ru ojo bi to se. On fout si mal le lorimbe. Avant le lorimbe, pour boire y te gawa un biojo bien, pour boire y a la brutombe et chicheni, timori, pour boire mon pata, la tori a reg beni, y wa ta reg be, le gosiche en bode, tam bode fiku en be. Journaliste, con wa mbe, timon mole, yomi, la ti kurutu, ou na ti mole, y a lolo ni bati sa la wa en se 50 years. Eni to fi to se salawa nba yen ni iyan be so wa ri gbogbo awon mo gete to yen eni ralu won ralu somebody mo ri iya osa na nbe iya osa to nbe fa awon mo e lomi lodo odun to n lo awon mo ohun to fi gba kadara awon mo lomo iya osa yen na wa nbe te na wa so wa iti bayi mo wo pe a iya jo ma je yin gbogbo eyin te wa nu nbe yen jo yen awo ni gbogbo yin gbogbo yin lejo mo wa ara yin ejo mo wa ara yin ni gbogbo eyin te wa nbe iwo rajoji kan nbe ko sajoji awon to nbe se papa njori won nbe oni kaluku sa ni tori won ti mo pe jo yen ijo aburu eni ijo to fin yan isu ni ijo to fin yan ohun ti o dale aye ni ijo to fin pa eyan ni gbogbo ojo bi to nse ijo to fin pa eyan ni. Oh, c'est job, il faut que je joigne. Je ne sais pas si je suis là, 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 je suis je suis là, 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 je ni je lo si ni abi njo ti mo ti ra ge mo ti re wa mo ni e ba mi bu gari siri ko si nbe mo wa oke pelu ramen ni pelu awon family mi mo wa daada ti o si wa la ti o se anything e ri eyin ti ibadan mo ki yin eyin na ku se e ku dibu ana gbogbo eyin te eyin te ko e ku dibu ana. Olorun ma fa lubarika si fun yin o so fun pe wa ke nasoro ni bode won odibo ri olorun ma ba yin yanju e iyan be gbogbo eyin kabiyesi gbogbo eyin oba le yuba won bere latori are ona kakafo asoju gbogbo yoruba ni ti le toko mo dupe lowo yin pupo aburu oni je ti yin mo sese mo yi pe eh sinu abo si ni why ti mo je so be e mo pa won ba kan wa o ba te npere awon ba ti won onese nle baba wa oni o vive won ni a ki duro ki won ni fe won ni eyan kan ki duro ki won ni fe odua be eyan ba ki won ni fe odua e bora ma bo won laso ni e bora lati gbogbo eni ko ba ri ni fi e bora bo laso ni o ti di dodo. Ti to dori akin olu ni o gbogbo awon ba ni be eyan ri yin fi ah e ma foju won he mo baba wo baba wa wo yi baba ti wo yi baba ti wa si inu ga yin e ma de won eni to ba ti roba fin a roba fin lo ba npa nle yoruba be eyan bu oba olohun abu olohun ayeye wallahi tala tori la tori asoju gbogbo omo yoruba. On ti o ba ta wa lorun a le so fun pe baba un ta lo se yi ko da o ah like e o a ri pe rin si bi ti o ye ke rin si niyan a de lati so fun yin o ti toro niyan ki se bu a ri baba wa la fi oyo ka de pa lori baba ki baba pa lese baba wa de ye mi Allah fi baba dada
abiamo abọja gboro gboro ni be ni gbogbo oba ile yoruba oga ni gbogbo oba ile yoruba patapata eje ka fi owo foba bi oba seyin politician e fe so awon oba wade eyan ye pere ko de possible fun yin e lo ba oba laafin ke lo droba le fa laafin ni je pe governor kan lo fe roba nibo tanie iwo yi ma ku o lori ipo alaafin o ile ku o lori ipo afi ti ku olohun ba de o toro gbogbo eyan atoni ofife ati gbogbo yin pata ati to fi kekere joba ati to fa gba joba e respect ara yin lodo ilere e respect ara yin lodo ara ilu para du kan ba ri yin fin e je ko olohun ri fin e je ko mo pe olohun wa oruko eyan lo nje be e je ko mo pe olohun wa mo wo ko lori video je kan ti enikan mo binini ni I ma bu oba ilu won o ma nbo ba ilu won ikan na ba ti lo Naija bo n fe wonu afin oba ajo tin de iyan le ba se ajo tin de were won de were won ti je wole lo ba ti gate iwo ko lo ma nbo ba wa won ni e oba nko oba o si nle amo n to se wa gba gbogbo video to ko fi n bu oba won ko ko fi so iru yen le ba se eyin to ni ofife iru yen le ba se o ti de o ti wo be bayi won su e pe so ti ni bo je bu oba wa ohun ko won o bu won ohun o se won wa lo gbe osa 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 lu yen won wa gbe jade won wa bo nito won wa bo si o wa ku pata nikan de e won wa ni ku bere si bura lori osa yen won fe pe si jade ni ninu be yen o ro gbogbo eni ro ba fi ri gbogbo ilu lori fin be yan ro ni fin gbogbo le fe lori fin be yan ri alaafin fin gbogbo oyo lori fin be yan ri wo fin gbogbo be yan ro ba wo fin gbogbo iwo lori fin patapata be lawon ba be lo ame je ka wa na fowo si bi to wo nbe o eyin ka bi esi gbogbo ilu lori fin gbogbo omo to ba jo omo ilu yen ti o ba le soro to ba nro ba ilu efin omo ale gidi ni mi lero pe won babe ati iye e je omo ilu yen tori orisun e ohun lo nbu yen orisun e lo nla ni yen won de nbu won bo ohun na fun rara e to ro omo ilu yen ni be yan bo ba je bu ode leni gbogbo omo je bu ode lori fin patapata to ye ko wa epe nibi ti epe ti standby ko ma julu onitohun ko ma je eyan mo laye e ko le mo pe aroba fun looto lo ba npa e je ko we yen e je ko sele lori awon to nbo ba ilu yin o se ademola ko ni baje o ma de ni o bo je ri niyan olohun ko saanu gbogbo wa oro mi gbogbo eyin iyawo barista pamupamu tenu ara yin wo e pa awon omo yin sita lagbaja egbe ni tamedo egbe ni gbogbo ohun teyin na nfe irorun lo ma to yin lowo ki le nle kiri ki le nle kiri ba ba won apa kan ba di teyin awon apa keji oni di teyin o ba oruko barista o ti e baje debe tori barista fi legacy to da o fi ile fomo o de fi ile faya amemo lo wallahi talai e mo lo rara mo de fe ke mo lo o lo de ke mi kibe gbogbo aye lo nwo mi bayi gbogbo aye lo nwo mi bi awo kan ba ni mo bu mi o bu e amo eyi to lo sese ku se le wa si mo bu e gidi olori buruku ni e jati ni e o si ni e ko ni da fun yin won to lo se jati le wa si eyin olori buruku omo eyin to je pe awon obi yin eyin o je so fawon obi yin pe nkan bayi le lo se nbe e ade fuji se nba de ni o tin yato fuji se nba tin yato die olohun de ma tun ba o tun bo ma fun awon onito hun yen o ma tun yi fun won lagbara to je pe fuji se nba ma yato gidi oju awa ti e
ojo wa ti e bọlọrun ba fe sori wo ke dogi o ti sise ah o ti sise o ti sise barista go so fun mi pe o ti sise pe wa se sin o de se bere si se sin ni be ni o de bere si se sin ni o yi se sin o wo esin e esin e aju ti samendo lo wallahi tala njo tolojo tolojo ba obojo ba pe ojo o ti pe o yi ku die ojo o ti pe ati gbogbo awon were ton tele e kiri awon losi awon mo komo to nko kiri o le daru be mi wallahi awon igan ton ba ni gan awon lo le daru ba igan to ba ngbogan igan re ah awon lo le se ruwa emi bi ala ya re o bi ala tori gba ni ma so fun pe so le baba e to wa leko bo se nja ni fowo se mo fe mo bo se soruko baba e la ni fowo se iwo so sita iwo so bo se so baba e la ni fowo se bo se nja ni fowo se to se nje wa si wa ni fowo se mo fe ko so sita tori ani to nje wa si wa ni fowo se were lo nji tele o de siwaju awon barista to n bi ni fupo ogun ni abole ro pe mi o mo tragedy to n lo ni kori yalaye eja ni fowo se ri baba yalaye eja ni fowo se ri won ja ni fowo se nigbati ogun ni to n ji were yi wa si wa ni fowo se lo nje o de ti ku oruko yen ma lo ran mo ri to lo nje wa si wa ni fowo se o ni sori re ko se ni to mo ruko e ko de se ni to mo ruko baba to bi e wasi wa ni fowo se o ti ku ti pe nigbati barista yi ji were ni 60 ni ani fowo se ti ku o mo ruko yen o ran mo ri o ni wo nje wa si wa ni fowo se iwo mu aleke dog olori ibu ke nonsense ko ni ga fun e wo niro oniro aturota po asiko ajiri e la wa yi mama tu lo ni mama tu lo wo bohun e ko lo ko gbogbo gangi wa ko ni ko ma bu mi unti mama so nsin oro arabu ko ti ba fo arabu kan bu e ko ma da fun mi ti ba fi arabu kan ti mo fi mo ti mo so fun e ko ma da fun mi amo ti ba fi bu e ti ba fi bu e o ni gbeye kedog ori bọlọrun se gbeje eyan ori iwo wo tori pe ise ọlọrun oju tafa lo to ti ri pe ise ọlọrun oju tafa lo o ti ri gbogbo awon to se pe fun eleni to so gbogbo asiri e faraye gbogbo ohun ti mo so lawon na tun se kini ọlọrun tun gbe jade latenu won ri lara e gidi tori pe ko si ronbe gbogbo àwọn tó bá ń lisìn sáwọn tó ń bú ẹ tó ń rí ohun tó ń sọ wọn lè mọ̀ pé àṣàntí ò ṣe lára lóòótọ́ ohun tó gbóni yìí ṣe ni mánu yìí sọ ohun tí wèrè yìí ṣe gangan òun ni mánu yìí sọ ó ṣe ìyá mi tó yọ̀ sí bẹ́tì wọn lè mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fáráyé àmọ́ ìjẹkújẹ ti pẹlòmíì asúnjẹ̀bú òde ẹlòmíì ti jẹ́ orí ẹ̀ ti yí kò mọ ohun tó lè wọn mọ ibi tó lè dà fáti ara wọn gbà mọ wàláyé ẹdẹ ní bọnú ẹ ò tọ ọrọ ni mo sọ fún yín agbájélọlá pàrí wọnda agbájélọlá àgbàkin bọba gúnà adéyìnká. Baba ta la je ba bere gun ya o. Ounda. Ta la je ba bere gun ya. Ta lo je fo wa. Ta la nta kun ran so. Ta le ni si ka o fe wu ya. Ba la so ni ta lo je ba bere gun ya. A je si bi jan. Baba ta la je ba bere gun ya o. Ta la je ba bere gun ya. Kẹ́lẹ́ ọ̀bẹ̀bẹ̀ kò ní bàjẹ́.
I will do it.
I know what it does.
Ìyá, ìyá oníyà tó bí ẹ,
to nsoro omo inu okunkun lo loju sinsin o je ki na tan soju e ko ri un to nlo gbogbo to ba je ti barista o fe so di ti e ah anfani o mo ni je ti e ke dogi to ba ni tanike to yo nu oruko e daada ko le ti ayin la ni to ba je je ko le ti ayin la lo ko k1 ah lati mo pe Colintin 1 nibo ni k1 nu oruko e olori gbogbo keje olosi nibo ni k1 wa wa mo won criminal egbe wa wa dani wa wa awon gini awon gini brocade igba kan awon nine to 100% te ba ti gbon tashi si gbogbo won yan wa wa le koko awon enu a ma tele e awon ma ijobe ri awon ma ijobe ri a ijobe ri ta won kon je to je pe ile aye won o suburu musu ni a ijobe ri na ni a ijobe ri baba nki pe obirin mo be se obirin mo be se awon ijobe ri so mo be se ni ko si yen tori gbogbo to lo se leko gbogbo ojo bi to lo se aboda bayi ki lo ri yin to gbagbo abe mi ni mo tun bu e lojo tojo bi e ki lo ri yin to gbagbo kini sadanka ta ton se fun e abosi ina lo fi se o le bombe o le bombe tip la fi ma fun o le bombe won ni eni soro to ko je eye eni soro to ko je eje ka bi sile ko ma lo beyan soro to ko je eye beyan soro to ko je eje ka bi sile ko mi a lo be so de ki iseja ijajabo fonise be so ba ke ori isola mi taju fowo leran isola mi taju ori yi nbo pa gbo nonsense ni so fun e awon to le be dide ni o fe fi ga ni o fe awon awon yin won gbo awon to so ru egun mi le ro kan gbo yo ba eti won ko dabi eti elede ni won gbo kokan o fe fi dide ni o fe bi se kini kan ni ngba te bi wa leko te mi yi ti mo nko fuji leko ori ese ya mi ni mi wa nu yin to muyan to yi muyan e lo bere mi wo to yi muyan ori ese ya mi ni mi wa to muyan won yi fun loyan imi ti eyin ra koro ko ti mi le ro pe to ti ja yan wa nu yin be ni e lo sodu awon oni fuji ke lo bere wo ogboni to nsoro yi atodun wo ni lo ti bere fuji 40 years ti mo ti bere fuji iwo to nsoro to ni mo fe fi gunke yo kuro nu ojo ori e ki mo yi ojo to ku ko yo kuro ninu ojo ori ti e pe ah ogboni lati 40 years ago je yo kuro nu ojo ori mi awiru awon yen lo le ba wa soro tori iwo to ba ti le yo kuro to pe bo ba yo 40 gan boya lo kodun kan nu e iwo ko je o ti e pe awon yen ni mo fe ko awon yen le bi fe ko ma ba mi soro pe alaji ni 90 kini kan 90 kini kan ehn awon to le gbe mi soro ni e bo iwo ti je pe ta ba yo 40 years ko ni lojo ori e melo loku ni lojo ori e boyo wa lomo dun meji boyo wa meta merin marun ki lo ti idamo o iku on school depo bi to ma lo fe o fe jojo ofuji e ri ohun go bo se wa ye ko yo 40 years ko nu ojo ori e ti ye gbogbo yo fi kun ati do wa ti pe dada a de ti jo n fa bo lo jin ati jo n fa bo ama po si yi na ni ko si tragedy opolo to le lo laye ti mi o mo e si ti mi o mo nipa e kedog ko si mi ri un to fe lo mi ropolo wo
Kitulumbu ko po leta si mi le ni pe ohun fe ri ni ton ba lo wa nbe mi o ni debe mi ni mo so be fo to ba ni e wa si wa nbe ma ni e ko e so fun ko mi fe security yin rara eyin eyin e send nkan ti mo le fawo security temi ti de le fi securitize ara mi ki ma bo e to ba wa fi re nu yin ati wa si ko don were iwo no na lo titunumbu debe pe omo data gba bere si butunumbu iwo lo ti debe elere melo na yin ri ton clinch must apc leni ki je pe mi o le se party ki je pe mi o le polowo party mi fe wahala party ni mi ti e fe rara tori kini tori olori buruku e bi polowo party dola wa ma lo gbe gidi na ni o re to ise fo bezere ti tunubu ni ko bezere wa pa won fe gbe contract fun o ri bo se fe ku to ni ko ma gbe contract yen fun ko ma gbe contract yen fun bo ba gbe fun wa le ni eyi to nbo e lo dun merin yin a pe na olohun ko se mi gbogbo wa ni awon party to ba won emi ni next election ko se ki ma gbe glass e ki ma gbe flag bayi ma mo ko mo dibo fun party temi ma de ko lowo mo daku lori platform yi ni a de ti ju bayi lo awa ti viere gbogbo ni fuji lo yonda e bo ani nda je ma daku ni awa oni o fun a o emi ke olodum ma je bo awon kon yi wa to nda mu won lawon ton ti je old musicians ton je fuji musician ton dam e wa le ni e wa lola wa si wo ni safare ko ni da fa won ton ni e wallahi be eyan re ba nsojo bi wa ri ye nbe be eyan re ba nsojo bi araburu e be eyan re ba nsojo bi are gbe nbe bi eyan ore ba nso jobi gbogbo family e lo ma pe ton ma daso ti won o wa lo ka won bebi inungo oko won jo awon mo lo nkunle melo lo mo yo mo to bi mo 47 omo mefa lo ko yoju o bi 47 omo awon mefa lo yoju si bi ojo bi e awon yokuda o ti so won disondo ito lori buruku somebody iwo na da ori e en to mun to ba won ni kaluku ko fe nu egun agunla agun tete won lo ro yin e ba bu mi nda yin lohun amo kedogi e gbogbo on to je sora ni ma so fun e gbogbo on to je to fi sora ma so fun e mo ale oni kogi ori kogi e bayi agbaje Abba, I bet I do see. Oh, yes, but I don't say, but I better say, but I better say, but I better say, Sanayo, Sanayo, Sanayo,
Hello, sir. Hello. Hello, sir. Ata mo ruta la sinte. Ah, e se baba ko ni baje. Alaji e fura o. Hmm. Se di gbogbo I invite example in kon kon wa si bede ye e yin na fe de gbo fi so wo ma ya le mama wo ma ya le njo beta wo ma ya ma bu yin e ma da hun. Ah, emi ke emi o da yo lohun. Eh. Emi o ke mi si satisfy yin te wa lori program temi. E ma gba Alaji. Be. On fait donc le woman yé, à te distracter. Hmm. On ne gogo. Tu vas y assister. Le woman yé va marcher mon programme. À faire ma bouillie. Hmm. Et ma down. Et ma chez du père boy. Frère, ma chez du père boy. Et chez Baba, qu'on y baje. Là, niyo. Et chez Baba, diyo. Et chez un Baba, qu'on y baje. Et le woman yé, a bien le programme que l'on dit maintenant ici. À ma bouillie. On fait ma down. Et ça, c'est quel point de vue? Il y a une bouillie. Tu vas te bouillie. On va te voir bouillir et gloire, ma chérie Perry. Emike, Emike. On va te voir distraction. Emike, on a encore chanou. On a ni disiko tout. On a la yoku l'obon. Emike, et j'ai baba mi koni badje. On est pour ton badi et fura. Bah oui, Koni badje baba, et il a jédu. On a un gros tigne. Quand on dit j'ai dans mon tombeau. Y'a quoi là, j'ai ma béto, et ma béto. Et j'ai un gomou doupé. Oh,
onibo ba lejo alawo se fi o sha ma mi ni ti olori iwo mi se wo mi olori buruku afi ko se ka afi ko shabosi afi ko ma se plan ko ma se coup planer gbogbo to wu eniyan o ba won se party planner yi o ba won se life planner yi ko si ko afi coup planer yi na coup planer yi na olori buruku olori bi bi olori bi age agbara o ba yo planning to bo se ma da fun laye e o ba advise ko ni tohun loju jibiti eyan ba de go advise eyin eyan ti bobo ke dog yi ba advise yin e fe le ma da ke wa be mi lori to ba advise yin bo se ko tu ke a ma ko tu Quran iro ni o gbogbo to nke yen ko mo tun mo yen gbogbo Quran ni gbogbo Bible to nko yen ko si tun mo nbe o ha sori ni o opolo to ma nlo ni yen o ha si ori ni o nkan kan lo ma fi mu iyawo atoko to ba wa papa to ba ba won pari ja o le so fun iyawo yen pe ohun ri kankan e sare ba won buyo wa e sare ba won buyo o fe do iyawo yen ni e ma wo ani e sare ba won buyo wa ohun fe sare ohun ri kankan so mu bere ni e ni ro pe looto lo so eyin na sare lo gbe yo ani ko ba won mi paper wa da yo sori paper a ma te faro o ni sori re a ma te faro a ma so fun obirin pe arun ti wo na se foko eda se gbogbo e ni mo ri iro lo npa o fe bo mo obirin yen sun ni o a ma te fa ma fi iyo a ma fi te fa bayi o le ni ko lo bo mi wa ohun fe sare lo mi fun kankan a ma ba omi so iro lo npa iro wo olohun ti fi ro pa le aye iya laya eje bo se wa re ogbo wo ni o le fi mu yan laye ogbo wo ni o le fi mu yan eni to ba de fogbo mu na oni to ma tebo ni ten tebo ni ten tebo loro wallahi en to ba fogbo mu ten tebo ni emi le mi so be to ba de mu yan o le lo be babe so ti mo pe o le koro si babe leni era sa ni kan igba kan e mo kan kojo le ni nba ni pe kin mo ko ri yin e kini kan e gba 10,000 ni o le fun daddy e ni 10,000 o fe so wa ti babe e do tara yin ni e o le tun ti tori a tun gba be yen jo keji to ba tun ri ma yen ba o le ko 50,000 fun hello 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 e ka le alaji e ka le asibulala lo soro asibulala mi baje o e ku eto o ga jari o clean clear o clean clear nbo o baba woman ya iya kan to wa ni Dublin yen wípé ó dìdí lọ tó tọ sí Nàìjíríà láti lọ pàdé àpòpọ̀ mọ́ wáṣíù ni ìkọ́ tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀ ó lọ Nàìjíríà ó lọ jubilate lórí program ẹ̀kọ́ ń lọ gba contract owó ajé sí Dublin padà òní woman man tó wà ní France yẹn tó bá tó bẹ́ẹ̀ kó tó tẹ́wọ́ làbàdà sí wáṣíù sí rúlì wáṣíù àyíǹde sẹ́wà tó jẹ́ bí buhari ni. Ẹ bàbá mi ẹ jẹ́ apá tí wọ́n ti. Ní jẹ́jẹ́ ní. Ọlọ́kùn ni woman ni yẹn bẹ́ẹ̀. Kí lè fi náà sọ̀rọ̀ sọ pé láti fi fún ọ̀rọ̀ máa ń sọ pé láti Amẹ́ríkà yẹn lọ́rẹ́ ní mi. Bẹ́ẹ̀ni. Tó yẹ a fẹ́ máa sọ̀rọ̀ tó tọ ẹ báyìí kó jùsà tíráàtì yín. Èmi kẹ́. Bìkọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ ìyàwó ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n wà Nàìjíríà. Tó jẹ́ pé wọ́n lè sọ jù bẹ́ẹ̀ lọ pọ̀ ni wọn láǹfààní. Ó tọ̀rọ̀. Wọn ò ní àǹfààní àti lè jáde síta láti sọ ni. Òye báwa náà dẹ̀ ṣe kéré tó ìyá àwọn èèyàn náà ti sọ méjì mẹ́ta lójú wa. Èmi lè sọ ìtọ́bí bí wàásù àìlèlè déwájú jàgàbá ẹ̀sẹ̀lẹ́sì Bọ́lá Ahmed Tinubu. Àwọn tó dẹ̀ mú débẹ̀ náà ó pàpà ṣe wọ́n ní àgbàgbà tètè náà ni.
Chari beto yi se wa yi baba o npo ege ra fesi si un ti bo da mi yen wi nsin cheri olohun a gba fun yin aburo oni je tin hello hello ah no sorry hello mo gbo yin hello baba gbo yin yeah happy Sunday baba o jare baba o ni jo ti ko to wa ni ori platform sin ka ma lo nje o soro osi e blood e idiot ni okay awon yan fo toro iro yen kan ma ntele ti won mo gun de ni ode to se ba mo gun me ko ni e ja danu okay baba ko si wa la ara won ta nso na gbogbo ru awon yen inume ni won inume won awon ile ru won yo le divert mi lai lai wala e ri pe barista go divert mi lati jo o ibi ti barista divert mi si ona ti jin ah mo ma dupe lowo agbaje o mo dupe lowo agbaje be ni kama gbe e ma binu ti won po se gbe kan eyin eyan e je ma ba faje ma je pa gro mo mi lara Jerry, Mugu ni Mugu mama je. Mugu, o ni Mugu. Alaji, won ti e bo so e e ma block o boy, se ri bo. Ta ba block lori platform e won mo ni everybody bare am beru ni, e understand. Alaji, e ti wo gbe kale, o si ke yo ma peru won ko ba yen. En ton support go bo ne se wa ni. Won ko ten to le win anybody wa mi bare. So Alaji barista ti wo wa life akende ni yan ni Olorun ko da by nature ni e se baba ko ni baba wa wo wa ti kon to ni ke wa si so ni se o kon pe ti wa ba e kon ra soro Alaji barista be briefly she we ni won ti Alaji barista ba ti laye e gba Olorun kon da ni gba marun ni pe okay ma lo nko olorun wola ki o ti baba e ma pa aya ti ma pa ti no to bi konrin ti no pa aya bi meta me re an to yin pe no to bi kon fuji be lo ti ri e ba tutu ni laruba wa ni yoba wa sai de wole se be a bi wa si so la won le se be akende ni yen ni baba akende ni yen en to lorun ba di gba fun ke yo gba fun ni o toro ni so en ti o ba gba fun won o ba ri en ti o ba gba fun baba yen e ti o si laye mo da yen de tun ke tun e ki lo tun ko mo iwa ti e ni nkan iwa re o gbo nkan be ni iwa ko se ti o gba ti wa ba yen ni gbogbo ori le aye wallahi iwa ni nkan
Iwa. Mi wa ta de ta o le ka ta ti a o le ka won ko. Nbo Fatia ke. Mi ori bi ton ki ori. Nibo ewo e ma niyan laye. Ewo buruko Olorun so tabi. Baba. E mo to pe lati US e. E mo to pe lati US o lo doro won so. Ite ni okun ari kini e briefly lori Facebook. E pa ti won ti. Barista. Emi ni eyonu si baba any body le fun yin ehn emi ni ebu o te ba bu barista internet ya gbino Facebook wa la no gba alaji se en to ba din se nkan bayi to nja fun bi right thing to so do doro be yen pe won to ba so confirm to lo Tolo ko sa ni esa eniyan. Ko si le kan to le yo. Ko si le kan to le yo. O right we to pe baba e ti o ba ti ro bi somo la keji ko won ba tomo la keji je ko si o toro na lo. O toro ni baba. Abe wa ba so mo e tro ba ti gba ke yan gba fun ni. To wa e ya to ni pe o ba to ti te yan le da. Ya to ni. On to ni. Ewo president tani si Nigeria. Si baba yo to ni. Ibe ka no lo ise lo yi. Abi. Ba to asi ko ya bo e to ba fi agide jaye be baba asi ma so e to ba agide jaye isugun e do para subu keyin. Sagbaro Olorun. So ke ka kan fi gugu e kale Olorun. Olorun ti wa leyin wa ti wa leyin everybody wa. E to ba se ti bari Olorun ti anybody ni to ba ti o ba ti laro ti o ro bi so won la. O ti toro. O ti ton e se baba mo dupe koni baje so pe o ma lo ton pe o kon ba lo salam aleikum alaji e se un go mo dupe koni baje o e se baba ari alhamdulillah aba ma ma dupe ni ope ni emi o se ri un kokan ti mo ko fe so lori gbogbo oro ti gbogbo awon agbaye so agbaye lo so ti se mi se ri ebu to ba won ni kaluku ko bi mo agun la agun tete o ah be wo e ba afoko yi ya mi ke fo we agunla se ragbaje to ba je temwo barista pe yo ba gba wa du e koja tin babu je ri bi je ran da kejeje yi lo da bi je nda kei tin babu Facebook wa la no ni wallahi mi fi fo amo un to jele ni pe emi o ti ele bobirin ja kini mo fe bobirin ja si kini mo fe bobirin ja ejo kini mo fe bobirin ro mo ni yawo le ba ma bobirin rojo ma ba yawo mi rojo nule bobirin de mu ibu ma bu yawo mi nule ohun na bu mi pada ajo ma je ke bu abi ta ba ti jo je ke bu fakati bo lori program ko se ni to le ta lo fe mo wa ri legacy barista mo le ah afo lohun oba nikan lo afi waidu loki oba taala waidu o de le se tori baba ni baba mama je ni e ri pa won na won ta won 30 won ta won 30 wallahi lori oro legacy barista won ta won 30 to ba de tun di June 29 o tun di pari gbogbo awon to fe ran wa be gbogbo won mo ti duo de bayi ti o de si gankan to ni calculate se si ko ti e so mo wo jati jati n pari ko ti e si pasi ati jo lo n pe ni iwo to ti de yan yeye o ti de yan bansa ti o si kankan to le sele wallahi tori bo ba n wo pe bi wo se n plan coup kaakiri o ma o le plan e dodo emi ko ki lo fe fi plan e dodo mi se ki lo fe plan e dodo mi se mo fe je ko so fun mi ki lo fe plan ni ededo mi se o le plan emi ati e lajo ni issue mi ni issue pele anybody laye mi ko so ni fuji bayi ti mo le ni mo n baja
afi to ba koja se match lori oro barista o tan ta ni odi fuji omo maja ko se ni fuji ti o je temi ko se yi ti mi o mo ko se yi ti o mo mi mi le so ngba mi o le so ni enu ana ti mi ba bere re lo ma lohun o mo mi iku yato so orun the difference is clear iyan o se big deal toni kaluku de loye temi ye mi ti ye ni n toni kaluku n fight fun ototo tore mi ti mo bi to nlo mo de mo ru eyan to je ke dogi mo mo bo se ba te eyan je mo mo ta won to ti baje to ti fi oro enu o ti fi ba te eyan je o ti fi tekete o ti fi ba te eyan je o ti fi monofiki o ti fi ba te eyan je mo fe so story kan kedog alaja mulikada silva lo ko te sa fe fe Yegbe barista ni 1980 so mo bo ngbe yin barista lo sodo ya e to lo soso kuso ni 1980 mo fe ran eleti o wa pe mi ladugo mi njo na ni toni ko yi ni du mo ta pe kin si en lo si ku tonu ni mi gbogbo run ko be mi raye Ọlọrun ọba eledun bi se nife to lodun na o ye kin tele amọ Ọlọrun ọba to ma ti o ni je kin sabo si lodun ni kin so fun e pe o re mi o le lo ku toru o fe ti mi lojo na o fe ma lo fi mi je ri eke ki lo ba dodo alaja silver da silver mulika da silver ngba na abo si ni iye gbe barista ni o to lori buruku yi lo be o to lo soso ku so fun yaye o to wa gbajumo nje wo de eyan kan wa ile aye ti eri pe ah wo ma ye mi ni mo yan ni ye egbe mi gbogbo ibi ti barista ba ti re si bayi o n lo ba be je wa wa knish are mo be wa ma lo je won lamo la nbe wa lo ba won sun nbe o ni sorire a wo ile aye o ni toro oju ale oju ale awosi ju ti samendo lo ibi to ba ti ri ko da fun yan to sanu eyan nbe wa lo knish are mo be wa ni ko le oni to oni oni anfani oni je ti e iya laye oni ko ni sori re ibi ti mo mo awon eyan mo awon to mo pe mo mo e mo won mo pe mo mo e won mo pe mo mo e gidi gbogbo awon sufayo to n korin sin sufayo ni won gbogbo àwọn tó ń kórè yẹn sùfàyò ni wọn sùfàyò ni gbogbo wọn wàlá sùfàyò ni gbogbo àwọn tó ń kórè yẹn yọ náà wàá jẹ bọ́ọ̀sì wàá jẹ wí bọ́ọ̀sì ọmọ àlè onípárí ìbí párí ẹ̀ṣin ìwọ náà wàá jẹ bí bọ́ọ̀sì ó máa ṣe o. Mugun oni tan laye laye mugun oni tan laye looto mugun oni tan laye o dabi igba ta ba ngbeyo ni won ni ko si be se le ko pe tesi to se ku won le ran pa bole eran pa de bole looto eran pa bole to ma raye na lopa nbata o to ni ko si bi ko si ba je le ni ki fo won na itan laye awon to ma rari si arari si awon to ma lamo wa lamo o toro bẹ́ẹ̀mi náà ṣe ń ṣe kínní barista yìí sìn mo ti gbà ìmọye ímeèlì wọ́n ti sẹ́ndì tàǹbọ̀dé sí mi rí wọ́n ti sẹ́ndì ti tinubu sí mi rí wọ́n sẹ́ndì ti ìyàwó tinubu sí mi rí ìgbà tí ní tírẹ́ẹ̀sì lé lórí kí ni mo fẹ́ ṣe sí mo kàn ń wò níbi tó wà ní nígbà òyà lọ gbé nǹkan wò kúrò lọ́ọ́ parẹ́ mi tiẹ̀ ní kà torí mi fi bẹ́ẹ̀ ka mẹ́sẹ́ẹ̀jì kò sí mẹ́sẹ́ẹ̀jì tó lè sẹ́ndì kí tó rí mi bóyá ti bá fẹ́ ti bá rẹ́ fẹ́ rí fọ́mátì aago mi máa ní kí lè lè kí náà kọ yìí mi fi bẹ́ẹ̀ kà àmọ́ mẹ́ni èèyàn tó bá sẹ́ mẹ́sẹ́ẹ̀jì sí mi máa reply wọn padà ní lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá jẹ́ tèmi bọ̀ ẹ̀wọ̀ tí mo ti rí rí tí mo ti rí pé wọ̀nyí mi ní ti ẹ̀gbúrú ẹ̀ máa fi mẹ́sẹ́ẹ̀jì ẹlẹ́gbẹ́ ni bó bá yẹ wàá kànkẹ́ òótọ́ ni ìwọ lọ sá mẹ́sẹ́ẹ̀jì síbẹ̀ tó bá tó òun bá pa wàá ka àbẹ́ẹ̀rí sẹ́rí gbogbo oyé ẹ jẹ́ ká pa lé sẹ́rí ẹ̀wọ̀n ẹ̀yọ̀kan máa bú ẹ̀yọ̀kan yẹn kó
oro li aye ni kon lo be registry mi wo e wa die e wa di history mi dada e wa di history mi dada ke je ki mo e ti ba se ti o da ma so idi ti mo fi se ti o fi da e bi tawon eyan ba ma da mi won ya da mi ni a po si bo si Olorun ba da oni kaluku daada ni dile iya ni dile baba ni Olorun da mi daada ni dile iya mi ati ile baba mi ni Seri ti mejeji yen ba ti sun won oro yoku omo araye ni mo fe so isi yen ni kon biscuit woman ton gbe ni bisi biscuit yen Olorun ko ba lo re ni e mo ti mo nsin onono ti ba juwe ara mi fun lo sese ma mo mi bo ya lo ti e li mo mi ti ba juwe ara mi fun pe a lo ma mo mi lo se ma mo mi mo mo daada o le wa lori program bi ko ma wo bi bayi nigba ta yi ta wulu trega ta awon wulu trega awon aje osun awon wulu kan wa tan pe laje osun I ma suki bayi awon trega awon teton gbugba awon aso beni ajo wa lori ko ni bisi biscuiti if you wa gbadumo e o ko so generally abemi mo le wo yan iye o ni ki won ba ke kini kan mo de ti raja ni shop ni ope bi e ri daada Dada, marabata. Ba mo leni kan ni London ti ma ran ko fun. Odo e ni mo tin ra slippers. To ni to won yen wo London ma lobe ma kani mefa, meje, bi se kani ti ma ra fun. Ola kini? Ola ipe mu mo ni. O de ma polowo e. Se gba lalaja salawa tun se lo se polongo e. Bi cho ipolowo nkan se dani. A te ko ni ti ma lo sapo bi. Gbogbo gba ma ran kan lan leni kankan olopo saamu mi fi fo so aye wo la wa na o jeri bi se wa yi mo ja aye loka mo je tin tanisana bi se wa yi awon to mo mi daada ti ba ku rokan ja mi ori platform gbagbaye la wa yi aye wo la jeri a je loka a je tanisana owo oluwo ni mo gbari owo oluwo lo na mi ri to ma di wo yi ti ma ni mo fe ku olohun o ni je mo yin gba euro lo bi se wa yi oyibo yi so fun ta jeun ma jeun ni ibi to jo ri mi ku si mi ni di wahala ola leyin agbaje yi barista o ti tan e gbagbe osi barista agbaje salami agba kin bogun ade mi ka dede egbo omo badon le oluyole omo tan pade npe omo lubisi omo eran ko yayo be ni eni ti o ba dun mo popo soda meba ko gbeje bayi bayi se do ko mi ah o to ni barista ni barista awon ma je nbo ni ba lo nsin e ja koja o ti o Sari akadu ki mo fe play lekan yen reality yen. Sai chu ki ti pe mi fe play. Pe barista ti e daruko e to lo sabo sinu eyin mi ni play lai lai. Nigba ti akinlo akin oluwo ba wa leko to joba ti baba ni ki barista wa play pe barista lokan un fe ko wa play to lo sukun si tunumbu lorun pe un ko ma je ki barista play iwo lo ma play ki lo kon ti le fi ju omo lododo yi don
qui l'ont coté la vichou, ni d'un tas que le lundi, ton joba, si papa va que le lundi joba. Ou un qui au bas et quoi, ou un qui bille, bâton qui balle, oh, ni chanfani, connu d'avouer, un mochi. Comment le taco barista? Barista, tu t'es là pour le foba, ou tu fous le quoi sini. Ou tu fous le quoi, oh, ni chanfani, ou ja jati. Mr. Fuji,
I'm gonna get it.
se agbaye iro akala mago oni jara ile be wa du oni jara ilu egbe won du laye ti ma ga mi o de eju wala o de pe ju ye lo lo to agbe ki olopo fun be mi ta kuni be mi o di ta jere fun soko mo di le emi ma mi ba ne ko ni ri le be wa de ri le be o ta ni lo sun wa ri le be o ta ni le Ọlọ́run a ma dúpẹ́ fún ẹ̀ pàtúwánù la ma ṣe yìí a ma yí bà ayé bọ̀ lórí pàtúù níṣẹ́jú mẹ́ẹ̀dógún sígbà tá a wà yìí ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ ẹ a dúpẹ́ lọ́wọ́ ẹ gbogbo èyí tẹ wà lórí platform gbogbo yín àbúrò ò ní jẹ́ tiyín àṣìṣe ò ní jẹ́ tiyín ẹ ní tẹṣọ àgbà mọ́lẹ̀ lágbára ọlọ́run ọba tọmọtọmọ ẹ̀mí yín á gùn ara yín á lè ìkọkàn ò ní ṣe yín ẹ rí agbájẹ́sà lámì ni.
ko pe meji baru sati eni tele laye lapo nintin Alhaji Razak Akolawole ayin lapo nintin kokun oni se yin lagbara Olorun be ni tani ju number sori kini yejo number yi e ba ju sinu inbox e ba ju si bayi e ma ma ju number yin si ta bayi e ju sinu inbox mi te ba fe fun mi number ere baba yeye leyi ton sin o le jo tun la ni se ma wo gogo ti mo se le ni tori ago laso ti mo n gba laso mo le ma sun jo meji emi o de le se ke mi ma gba ago ke dogi ase to ba mu e ko lo fi senu ko fi pe mi iya laye o le je mo ri iye o le je wallahi ta'ala subhanallahi lazim ilawa ko lo fi ase senu ko ma fi sori phone pe tadi mo fe ri e gbogbo aye ni ma kokko je ko ma ni wa so lori program to ba ti le wa so lori program pe Ashanti mo fe ri e gbogbo eyin aye e ba mi pa Ashanti mo fe ri o eh o iyan le mi ati ese le so emi o je nkan leyin awon temi pla lojo yi lori platform to wo yi ododo platform ni en to ba won ko gba en to ba won ko ma gba tenu wa la wa ma so fun yin tenu wa la ma so fun yin deri mi ba jere nta ma nowo fun mi e fi mi le eni pe mi anowo fun mi ano dollar fun mi ori ododo le awa ma ku si mi wa gbajumo de bi pe ko wa se un ti o da ka ma wa bo o ba je se un ti o da iwo ji iwo mo pe un to se o da so fe ni to wa legbe pe ah un ti mo de se o da o un ti mo se o da oni to lo ma ni ah to ba mo ko un to se o da lo bebe o wa de bebe fakati wa yin duro pe un to se yen oni sanfani wa si u ke dogi wallahi wo ko lo nje wa si wa ni fowo se mo ntenu mo asiri yen yi ma tu o wo ko lo nje wa si wa ni fowo se koda o mu ruko baba to bi e o ko lo gbogbo awon omo lomo nsin yo je ko mu ruko baba won ani fowo se yi ni oruko loruko oruko loruko se wo ra ni fowo se je bu ode ni se ya ni je bu ode nja ni fowo se tori aja re ni to ma ba jo oruko nje bu ode ti e na ma ni a ani fowo se le mi na nje o agbole wa re o e ba mi bi were yi pe se nja ri bi kan to je pe le ani fowo se nje bu ode yato si aja le to lo ko yi se bi kan wa to je pe agbole ani fowo se re nje bu ode o ile ani fowo se re o ile awon baba baba ani fowo se re nje bu ode o nja gbori ni agbori emi no je bu ode mo wallahi mo ti lo je bu ode nsin ona na ju ti mo ti play loju di oba ta de sun ka akiri sun so teli lo si le ore lo sun be ta ba sere bi kan to ta tu fe lo bo mi awon kan lo ma gba wa lale jo pe sola odo wa ni ko wa sun kini ko ka ti e le magist igba mi de ni hotel ni ma wa ti ba tu kuro lo hotel ni atawon ore tu ba sere ka akiri mi ri le ani fowo se ri mo ri le belo me mo ri le olisa me mo ko mo ni mi o ri ile ani fowo se ye ko ni da fun ja laja e to ba le so pe bi bayi le oluse o le oniro oniro onijibiti onijibiti awa we olo fe jobo ba olosiwo won joba ndile ye ini dile ya yin ri idile ye won joba nbe a be le ta se ndile baba tani mo babe foto babe kon ti e wa lowo mi mo ima ju sori Facebook njo kan won tu sukun awon to be sukun tu be sukun na olosi odorodo osi e se mo dupe jare e ja fu a se ju be dogun ka fi simi an pada bo nsin oro igbo